èmi ni gbogbo ayé mọ̀ sí Abdulrasaq Aribikofa Oyeniran Adékúnlé Ajífẹ́ranjẹ̀nbí ọmọ Olúọdẹ bẹ́ẹ̀ ni ìkìkan tẹ́rù ọkọ Àmọ̀kẹ́ èmi ni. Ẹ máa sọ ìrírí yín lọ. Tó àhọ́ pupa kò sígbà tó débẹ̀ tó ní bá ẹsẹ̀ ẹran tínú rẹ̀ ó máa dùn pé bọ́ bá sọ́gi ní Èèyàn pẹ̀ràn. eégún ò lè ṣe yíyìnbọn wọ́n múra ọ lọ ọbẹ̀ tí mò ń sọ ẹ̀ Ṣèyídù ẹbí Súlè ẹbí Kàmọ́ọdẹ ẹbí Gùró ẹbí dòdò àfibólúwẹ̀ ọba gbòkò nídètí oko gidi tàbí nígbàkọ́ fúnra ẹ ló dìde àwọn pupa nù ó di méjì gbọ̀ngbọ̀ ní wàwà èmi àti Bùkọ́lá àwa mọ́kànlá la sá toná níjọ́un àtòná bí ẹran ṣe ya èmi pẹ̀lú àwọn yòókù àti Bùkọ́lá lẹ́yìn àyókù ó yani lẹ́nu èmi lèmi rí ẹran mo sì ń dẹ mò ń dẹ. Ẹran wo ni? Ó ń di ègbin ni yóò sì tọwọ́ ta báyìí màá sì náwọ́ ẹran ọba tún ṣe àì yóò sì tún lọ ta té wájú. Ẹ rí ìbọn yẹn sí? Ìrí ìbọn yẹn títí. Ó ń di ègbin. Ó ń di ègbin. Gazelle antelope. Títí ẹran yìí sì fi sọ wá nù. Ó sọ yín nù. Pátápátá ẹ máa gbọ́ Ọlọ́run ṣe Bùkọ́lá ọmọ bẹ́ẹ̀ni Ṣèyídù ọmọ bẹ́ẹ̀ni ọ̀sẹ́ni tó ọmọ nínú gbogbo àwọn ará agbó ológun bẹ́ẹ̀ni bá a ṣe pé nù. A kiri àmọ́ mọ̀nàmọ́ àwa bá bàbá ọdẹ àgbà kan wọ́n ń pè ní Bello ọmọ ọ̀nà àká jọ́bọ́ ọmọ ilé àárín àgò láìsí jọ́bọ́ láìsí inú mi ti dùn bó ti wí àwo rere wọn kọjá nímọ̀ rẹ o bẹ́ẹ̀ni wọ́n wá ń pe ẹnìkan ní andẹ́ndì ìbọn ilé fátúkẹ̀ǹtì ẹ̀ abáwọn wọ́n yìnbọn sí ẹran wọn ò wá rí ẹran wọn ní kó dàárọ̀ káwọn ò wà wọn á dáná wọn jókòó abáwọn ń bẹ ní Aribikofa ni mo lémi ni mo lọ́dà mo ní à ń lọ lébà wa mo lébà yín mo ní ibi tí ọ̀nà ti wọdò láti igbó ẹlẹ́dùn orókun tá a fi máa lọ ilé ìfìnrin wọn ni nánà lábágbéra alọ tẹ́ ẹ mọ̀ pé bá a ti yípo tó ọ̀dọ̀ wọn la tún wá já. Kí ló dé? Kò yé a tún bá wọn ní kí ló tún dé ebi bẹ́ẹ̀ ti ní àlọ́ lálọ́ ni wọ́n ní ẹ lọ bẹ́ẹ̀ ó yá sí náà rẹ mo sì wo ó nù irú ẹni lọ́nù lọ́ọ̀kan nù lọ́ọ̀kan a tún gbéra a sì tún wá bá wọn bẹ́ẹ̀ wọ́n ní Aribikofa mo ní ọ̀nà ẹ̀sùn gbàlẹ̀ bá mọ́ gbogbo ẹ̀ lójú rẹ̀ ó dà sí ṣùgbọ́n ọkàn mi ń sọ fún mi wípé nínú igbó pọ̀ àti ẹlẹ́dùn orókun kò síbi ọ̀fàfà ti lè ké tó. Bẹ́ẹ̀ni mo ń wá ń dẹtí sí àwọn ọ̀fàfà àgbóhùn ọ̀fàfà kankan ibi odò Ògún wà tó láàsì ni kí ọ̀pọ̀lọpọ̀ ṣe bẹ́ẹ̀ni àgbọ́ bọ́lá wa wà yìí o ẹ jẹ́ ó dàárọ̀ o ní kíní ọ̀ní Bùkọ́lá mo ní ó ní àní sùn kí làwọn àjọdẹ fún wọn ó bù wá ọ̀yá jẹ́ á lọ
wọ́n ní ibi táwọn ń sọ fún yín ni wọ́n sì náà ká sí iná à ń lọ kò yí abáǹṣe ń dọ́dọ̀ yín àṣebi tá à ń ti ń padà àṣe wa wàhálà dé wa wàá náà là ń lọ o ọlọ́run á ṣeun mo bá wá Bùkọ́lá ní ìwà wa lélẹ́yìn mo ló lórí ibú aka ń ṣẹ̀ wá ni máa ń gbé náà wo bí igi àfi gàdàgàdàgàdà wọ́n bá wọ̀ hò ọwọ́ ogi ihò sì pín sí méjì báyìí mo bá gungi mo bá rí ó ní ihò jìn mo fàyọtì ti dá láti wá farahàn wípé èmi mọ̀ ń yọ yín lẹ́nu mo ní kí Bùkọ́lá olódi road safety lónìí ló di Àmọ̀tẹ́kùn lónìí mo ní bá a ṣe igi wa wọ́n gba igi mọ́ kínní tí wọ́n ó dì pa àlè rí pa lálẹ́ yìí ó sì kó igi wá bí ó ti wá kó igi wá àfi mọ̀ iná ẹnìkan tanná bọ̀ ó tiẹ̀ ti dú ọ̀rẹ́dì tó tanná sí a bámú ṣẹ́ẹ̀sì mọ̀ pé ntọ́dẹ fẹ́ ó ní pé ẹ ríra yín báyìí ẹ súfè síra yín àwé o bẹ́ẹ̀ni òun náà pé àwé o kò dáhùn mo ní àṣọ lórí ibú ni ọ mo ló ti kọ́dẹ tiẹ̀ kò ní dáa fún ọ à ń súfè sí ọ pé àwé ò lè dá ìsìn padà. mo ní a sì hanra wa léèmọ̀ lónìí o ó ṣojú Bùkọ́lá ni mo bá rí níná tọ́tàn kábàdì tọ́tàn ní bá ń lo òkè rẹ́rẹ́rẹ́ mo ní a mọ̀ pé wọ́n ni ìgbà tó bá kù mo mú sìgá ń dè ní mo bẹ́ná lu sìgá wọ́n sì kórìíra òórùn wọ́n gbọ́ sọ ó ju owó dé lọ tí mo ti wá ń lọ rí náà ìfẹ́ sọ fún Bùkọ́lá ẹ̀rù ọmọ bá ṣùgbọ́n nígbà ọlọ́tàn tí adé odò tá a dé lébà mú ní Bùkọ́lá ìfẹ́ sọ fún ọ ni ó ní pé kí ni ń ṣẹlẹ̀ ń bi aka ó ní ṣe bí wọn ni mo ní kó tutù ọmọ mi kọ́ mọ̀ mú ọ ni ó ní òtútù ti mú lòun fi yáná tẹ̀hún yáyì mo ní kò sí wàhálà bí wọn ni àṣelẹ́gbẹ̀ẹ́ lébà wa là sì ti rí tá à ń rí. lọ́ọ̀ni ọmọ ayọ̀ ni èèyàn ń bá wọn. mo rí kan tó kà mí láyà ńjọ́ kan. Ó kà mí láyà gan ni o. kí ló ṣẹlẹ̀? Mo dẹlẹ̀ lọ mo wá rí ibi tí àwọn ẹran gbé fẹsẹ̀ fẹ́lẹ̀ dédédédédé tí à ń jẹ tí à ń mu ó di túláàsì láti ìjẹta ìrìn bàyìn lónìí ṣé ní iṣu sunsun tá a sun mo ti jù àpò mo sì mú ẹ̀dọ̀ ẹran tá a ti yan tó ti pẹ́ mo jù àpò mo sì rọmi ọ̀tàn ebi ò lè pa mí. Àgùnbẹ́ naam sẹ́ẹ̀rí tí ń yọ àwọn ọdẹ lẹ́nu ò ní wípé àìdélé rò ẹni tó bá mọ̀ pé òun ò ní lọ ọ̀gbẹ́ mọ́ ló lè sọ àsọtán ọ̀gbẹ́ àṣírí ń bẹ́ńgbẹ́ o. ọ̀gbọ́ yín tó mo kàn ṣàdédé rí ìyá arúgbó
ìyá arúgbó mò ń gbọ́ yìí. ìgbẹ́ wo ni wọ́n dẹ mọ́ ní ìsìn tẹ́ rí ẹ fi jù sí ẹ máa mú un. Ó sì dé ó mú apẹ̀rẹ̀ ó sì mú pébí. Ìdí asunfẹ́yẹjẹ ni ìdí igi tí mo gùn. Ó wá kó hàn kínní asunfẹ́yẹjẹ ó kún àjọ. Ó wá wọ̀n bí ìgbèyàn wọn jà. Ó wọ̀n bí ìgbèyàn wọn jà, ó wọ̀n bí ìgbèyàn wọn jà. Ńgbà ó wọ̀n tán ó sì gbèrú. Ẹ̀rù wá ń bà mí pé ẹ̀dùn náà báwo ni irú ìyá yìí ṣe dé àárín yìí. Bọ́mọ kékeré bá débi ẹ̀rù ẹ̀rù ọba o. Olóyè èmi ò mọ̀ pé mọ̀ sí àánú. Ó sì gbèrú tán ó sì kúrò lọ́dọ̀ mi. Ó sì tó bí irú ibi tí ìbọn ò lè dé. Ó sì paradà. Ẹ̀ ń wò ó lọ. Ó sì kúrò níyà. N tí mo máa ń wí ìtọ́ mọ̀ nǹkan di èèyàn. Kí ni? Ọ̀ ń gbọ́. Ọ̀gbọ́ mi. Ó sì paradà ló bá di ògbólógbòó mọ̀ọ́síà. Mo ní mo gbé o. Heartbeat. Mo gbé o. Tí wọ́n ń pè ní dági. Ẹlẹ́nu funfun. Ó ń bà mú. Bẹ́ẹ̀ ni. Inú mi sádùn wípé n ò débẹ̀. Ọlọ́run yọ mí. Bùkọ́lá òun náà yọ mí pẹ̀lú ọ̀kan. Bùkọ́lá béèrè lọ́wọ́ ẹ̀ yóò sọ fún ọ. Èmi ẹ̀ lájọ tanná lọ. Èmi ẹ̀ méjì péré. Bá a ti gòkè àálá sọ mọ̀ pé àálá kan wà. Àálá alápàtà wà. Bẹ́ẹ̀ ni. Bá a ti gùn báyìí. Ṣé tara dáàmù? Ibà. Ni mo bá rí ojú wẹ́n ọ̀kan súnmọ́ mi. Ẹ má jẹun fòbè. Ètò wà lọ́ọ̀kan ọlọ́ọ̀kan mọ́ ọ̀kan rẹ̀. Ìwọ tó ń bẹ nítòsí wàá fara kó. Bùkọ́lá sì nù bó ti ń wo ọ̀yára lé ọjọ́ kọ lọ. Ó fara gbàgùn bẹ́ẹ̀. Ọdọ̀ báyìí ó ṣí àdá òkè kò lè fi ṣe ẹran ní nǹkan kan. Ó padà wá bá mi. Ọ̀gá mi bí tí ìpè mi nù dọ́là ọ̀gá mi ni ó wì. Ó sì wá bá mi. Ẹ ká lọ ẹ wá wò. Mo sì débẹ̀. Ó lẹ́ran yìí èsè gbìn. Ìwo rẹ̀ ó ti ju ìwo egbin lọ nígbà. Ó ti ju ìwé ọ̀dọ́ egbin lọ. Ọlọ́run ṣeun. Ẹ fi ibẹ̀. A bá fi ibẹ̀. Nígbà òdò ọ̀rọ̀ ọjọ́ kejì Adélé a sọ fún bàbá Kàmọ́ ọdẹ. Gani arọ́ palẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó ní ẹ̀sùn ń bẹ̀. Adébẹ̀. Òun ló bá ní yọ iná rẹ̀. Iná ojúgun. Iná inú pátákò. Gbogbo iná ojú. Nígbà jẹ́ pé tílẹ̀ bá ṣú màsíà fẹ́yinjú rẹ̀ rí nà mọ́. Bó ṣe jẹ́nu o. Kò fẹ́yinjú rẹ̀ rí nà mọ́. Iná ikún. Iná àpàlàpolú pátákò tí ọmọ erí nànú. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣáṣeun. Èyí tí mo tún rí tí mo lè sọ. Mò ń gbọ́. Bùkọ́lá pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ ní Yànà Pẹ́bà. Wọ́n wá bá ní dẹ̀gbẹ́ pé a jọ lọ sígbẹ̀ iwájú.
àwa mò ń gbọ́ yín. àwa akóra wa jọ alọ̀ọ̀gbẹ́ iwájú a dè ní Jibril a dúró ní Jibril a wá fẹ́ lọ dẹ ìgbẹ́ ká ti ara igbó ọlọ́sàn kó ká máa kó bọ̀ wá sí ọ̀nà ilé. Égbé alágogo lẹ lọ ni. Ìgbé alágogo kọ́ ọdẹ ni a tanná iná títàn là ń wí. Mò ń gbọ́ yín. Tó adébẹ̀ báyìí aríran wò Lọ́ wá ṣẹlẹ̀. bá a ti ń lọ àwa kan àpáta lẹ́yìn igbó ọlọ́sàn àpáta yẹn tá a kàn a rí i pé jìgìjìgì igi ifọ̀n kan ń bẹ ńbẹ̀. Nígbà tí wọ́n wo abẹ́ jìgìjìgì ifọ̀n mo rí ìsasùn kan kò jù báyìí lọ kólóbó àti ọmọ rí ní ń dán gbinrin mo bá mú un. Mo ti sọ àpò tẹ́lẹ̀ o pé n ó gbélé ìdélé ń máa fi sọ̀tàn wọn ní sísàsùn mo ti àwà wáyìn ẹ̀mí mi sọ fún mi pé àǹjànú ló ní ó sì ní tí ń fi ń ṣe ṣùgbọ́n o nǹkan kò sí tí ó lọ lọ́fẹ̀ẹ́ ìwọ àǹjànú tó ní kinní ẹran làwa wá pa gbogbo ẹran àdúgbò yọ̀ǹda díẹ̀ fún abẹ́ ká pẹran lónìí àmú kankan lọ kò sóbì ṣúgà àti gàárì la mú dání ṣúgà Mò ń gbọ́ yín. àti gàárì làwa mú dání mo bá mú ṣúgà àti gàárì mo dà á lẹ̀ táwa ní ká wá mọ̀ ọ́ ni àwọn ẹran tiẹ̀ náà ti tọrọ fún wa ooo. Mò ń gbọ́ yín. Ẹ ti da gàrí lẹ̀. Àti ṣúgà bí Bùkọ́lá lórí ni o bí Ṣèyídù lórí ni o bí Kàmá lórí ni o bí ńgbọ̀ yá ni a wá sọ fúnra wa wípé tó ntágbára rẹ̀ ọba ká ni kó pa èmi ò sì lè rẹ́rù ń tèmi ṣùgbọ́n mo ní àwọn ọmọ tí wọ́n lè ṣe apá ìyáláyà ìkùlù níjọ́ náà apá ìyáláyà ìkùlù níjọ́ náà adúpẹ́ pé òkú. Oko ọdẹ wo lẹ lọ tẹ́ ẹ lè gbàgbé láyé? Oko ọdẹ tí mo lọ tí n lè gbàgbé láyé yìí. Bẹ́ẹ̀ni. Yóò yé ọ mo lo oko ọdẹ kan èmi pẹ̀lú ọmọ wọ̀nyí náà lájọ lọ mo sì sọnù n sọnù rí mo sì sọnù ṣùgbọ́n Ọlọ́run ṣe mo padà délé. Ọjọ́ mélòó lẹ lò? N lò ju ọjọ́ méjì lọ ọjọ́ mẹ́ta ọjọ́ kẹta ṣùgbọ́n Ṣèyídù ń fi wọ́n lẹ́mìí balẹ̀ wípé ebi bọ̀dá ni wọ́n dé kò lè sọnù láàrin èmi ọmọ tí ń fi lẹ́mìí balẹ̀ báwọn o ṣùgbọ́n bí mo ṣe rí i pé Ọlọ́run ṣe fún mi ni pé a lọ bó rìn ebi dé nígbà òdìjọ́ kejì nu ebi dé èmi ò bó ní í ṣe oúnjẹ jẹ àìyàn mi jẹun ò ní ti máa dààmú báyìí máa bẹ́ wù mí lẹ̀ mo bọ́ ṣòkòtò mo gbé ìbọn mi tì máa ké pọ̀ lọ́hùn ìwọ Ọlọ́run ebi wọ̀ lọ dá mi dákun
má jẹ́ ń rá sínú jù torí mo mọ̀ pé àwọn èèyàn tí wọ́n ti rá sínú jù wọn ò lóǹkà. Má jẹ́ ń rá sínú jù yìí, ó dójú tì mí. Ọlọ́run ṣe fọ̀nà hàn mí o, gbogbo bí n bá kọjú ẹsẹ̀ mi sí náà ni o pè lọ́nà fún mi. Mo wá pòrí rìnrìn báyìí, mo kàn dúró sí i, mo sì gbébọn mi, mo fẹ̀gbẹ́ ẹ̀ lélẹ̀, mo sì bọ́ ṣòkòtò, mo wẹ̀wù mi, kò jù bá ń lọ. Ìgbà tí wọ́n máa lọ, mo wá rí ṣe mọ̀ pé à ń kẹ́kọ̀ọ́ ní ìdí iṣẹ́ ọdẹ gan. Ẹ tí ó bá lẹ́kọ̀ọ́ eléyìí orí rẹ̀ burú, irú wọn ní sọnù ń gbé. Kò sí gbogbo ibikíbi tẹ́ ẹ bá gbé kan lẹ́bù, ó di túláàsì ẹ lọ kan òkè náà, ẹ wákè, ẹ sì tún lọ kan tí ọjà fírí. Láì sáfàgùn, wẹ́rẹ́dẹ̀wẹ̀rẹ̀, mo parí lẹ́bù, mo gun òkè. Ìgbà tí wọ́n lọ máa já, mo lọ já ìgbèrí àbàtà. A sì kọ́ ní oko ọdẹ wípé bí ẹ bá ti rí àbàtà tí ẹ bá sọnù, ó di túláàsì àbàtà. Ọ̀rọ̀ wọdò ni. Yọ́lọ̀ wọdò ni, odò tọ́lọ̀ wọ̀n, yọ́lọ̀ wọdò ńlá náà ni. Odò lásán ni odò wọn sì lóko. Ó gbọ́dọ̀ lóko. Ẹ̀yin tẹ́ ẹ sì lọ dẹ̀gbẹ́ gbọ́dọ̀ mọ gbogbo àdúgbò. Mo máa ń tọ́ lọ. Bí mo ti ń tọ́ lọ, mo kàn rí ọdún tí mò ń wí ni àwọn bòròró ní ẹ wọ ijù Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni, mo kàn rí aṣọ tó mì lẹ́ńbẹ báyìí. Aṣọ ló mì, àwọn bòròró ń bẹ ní. Jẹ́ ń lọ bá wọn. Bí wọn ságbọ́ bòròró tí mò ń bá Hausa, sá máa lè sọ iná hányàn igbó olóògùn. Bẹ́ẹ̀ ni. Ìgbà ń ó débẹ̀ nínú gbogbo àwa mọ́kọ̀ọ̀kànlá tá a lọ sí gbẹ̀hùn, èmi nìkan ni mo faṣọ mi kọ́. Aṣọ tí mo fi kọ́ ni mò ń wò. Àbúrò mi ló sì fún mi láṣọ ọ̀hún. Àbúrò mi obìnrin, ìyàwó ilé ọyá ní sún àní. Mo mọ̀ dúpẹ́. Àwọn ọmọ mi, àwọn ti tún dẹ̀gbẹ́ lọ, wọ́n dé, wọ́n bá mi ń lébà. Ṣéédù ní ìdóhùn òwí fún yín. Ṣé bọ̀dá wà á rà sí yìí kọ́? Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àrírí tí mò ń rí nìwọ̀n. Ẹ kọ́ wa ní àájò Yorùbá, àájò torí àwọn tí ń gbọ́ yín. Àájò. Kọ́ wa níbi méjì tí wọ́n lè fi ṣèfàjẹ́ nílé láàfi tọ́jú ara ẹni. Àwọn kinní kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn. Táwọn wọ́n máa sọ pé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ níbi kan èèyàn gbọ́dọ̀ dé, ibì kan èèyàn gbọ́dọ̀ wọ̀. Kò síbì kan téèyàn gbọ́dọ̀ má dé. Tẹ́mi èèyàn bá lọ ọ̀tán. Nǹkan àkọ́kọ́ tí mo lè kọ yín. Òun ni wípé ẹ lọ tọ́jú ewé eléégún oko. Léégún lóko. Ẹ tọ́jú ọ̀gọ́mọ̀. Ẹ tọ́jú orí àparò. Àṣẹ ẹ lè rántí báyìí. Mo rántí. Orí àparò ẹ ti tọ́jú ẹ̀. Ẹ tọ́jú ewé apààgùn. Ẹ jó. Torí èmi náà ni wọ́n fi gba ifá yìí. Torí èmi yìí ni wọ́n fi gba ifá yìí. Mo ń gbọ́ yín. Tẹ́ ẹ bá jó tán, tẹ́ ẹ lọ, ẹ tẹ̀lé jí ogbè. Ó ní gbólóhùn o. Gbogbo ẹ̀ náà lágbọ́. Ẹ wá máa sọ pé tẹ́ ẹ bá júbà àwọn èèyàn tán, tẹ́ ẹ júbà ayé. Bẹ́ẹ̀ni.
lọ́rọ̀ nǹkan lọ́lọ́run kó lé ayé lé lọ́wọ́. ṣé àtẹ́lẹwọ́ là á tẹ̀ sí. ẹ lè tẹ́ kò síbi tẹ́ tẹ̀ sí. ẹ wàá mọ̀ pé ọfẹ máa ké yáyó yáyó ná. ọfẹ máa ké yáyó yáyó ná. Akínrorò ṣe bẹ́ẹ̀ ó kú. Akínrọ̀gbá ṣe bẹ́ẹ̀ ó nù lọ. Èmi wá dọmọ pẹ̀tẹ́rẹ́ etí mà. Mo dọmọ bara aládé petu. Mo ti fewé eléégún oko lóko ná. Mo ti fewé abíríkó lódógbe ná. Ìsìnkú ọ̀run ẹ pẹ́yìn dà. Mo ń gbọ́. Nínú epo géré lẹ́ẹ̀dá sí o, wọ́n á fi para ni wọ́n èélá o. Wọ́n fi para ni. Wọ́n fi para ni o. Kí wàá lọ ṣiṣẹ́ fún. Tí a bá pé ìyẹn wọ bí tàbí àǹjànú burúkú kan ń bẹ níbì kan, ẹ sọ pé kò sí bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ ṣe kinní ẹ ṣe kò sí tí ó ṣẹlẹ̀ sí yín. Ṣùgbọ́n ẹ máa báńjànú kan bá ń dààmú nínú ẹ máa fi para. Ẹ máa fi para. Ní ọmọ yìí ńlá làkàlà ni ẹgbẹ́ ń yọ lẹ́nu. Ẹ ń bá obìnrin sùn lójú oorun ni. Gbogbo n tó ṣiṣẹ́ fún nù. N tó ṣiṣẹ́ fún jù nù. Ọmọ ẹlẹgbẹ́ ni. Ẹ máa fi pálá. Àló ṣiṣẹ́ jù fún. Ẹ̀kejì ẹ̀wọ́ náà. Tẹ́ ẹ bá ti mú ọṣẹ tó wẹ̀ nígbà mẹ́ta. Ọṣẹ tó wẹ̀ nígbà mẹ́ta. Ẹ wá mú wọ́n pe kinní kan ní ògìrì Ìjẹ̀bú. Ògìrì Ìjẹ̀bú. Ẹ lọ ẹ po ògìrì Ìjẹ̀bú mọ́ ọṣẹ tó wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Yé mi. Ó ti dáa jù. Kì í tán síbẹ̀ o. Níjọ́ kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ti fẹ́ wẹ̀ ẹ wàá máa lọ já ewé ìyálóde ẹ̀gbó omi rẹ̀ ẹ ṣẹ́ omi rẹ̀ ńlẹ́dà sínú omi ìwẹ̀ ẹ fi wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Tí jálajàlá bá ń bẹ lára èèyàn. Yóò fò. Ọ̀pọ̀ afáìbè èṣù bẹ́ẹ̀ ni ó rí o. Agbára lọ àwọn tí wọ́n lé ayé bẹ́ẹ̀ ni ó rí o. Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ ṣeun. Ẹ dákọ yín fún mi lẹ́ẹ̀kan. Èmi ni Abdulrasaq Aribikofa Adékúnlé. Ó sì jẹnu. Àké ọmọ ilé baba kékeré lókè ààfin òun ni. Àgbọ̀n ni bàbá rẹ̀ jẹ́. Àgbọ̀n ni bàbá rẹ̀ jẹ́. Apẹ̀rin ni bàbá rẹ̀. Ọdẹ apẹ̀rin ni bàbá tó bí Àgbọ̀n. Ṣùgbọ́n Àgbọ̀n bí ọmọ kan ó bí ọmọ méjì. Súlè ẹ̀gbọ́n, Àké ńlàbúrò. Fẹ́ràn aláàlé bàbá Èké bá gbọ́ wọn mọ̀ kan sára sí mi ni. Àké ni gbogbo ayé mọ̀ sí Àké Onítìró. Àké Onítìró. Ọlọ́run ṣeun. Tó Àké èmi ni mo kọ́ ní ahó gúngùn. Ní àfi ń pẹja. Nígbà tá à ń pẹja lọ́dọ̀ ọ̀gá wa Ọmọ́táyọ̀ ọkọ̀ Adùn Ọláálé Ẹdun. Èmi ni mo kọ́. Ṣùgbọ́n Àké bá fi ṣe ni bọ́kan ni àwọ̀ ọmọ kò í jí nǹkan kan ní nǹkan kan tàkúté ni. Tàkúté ni máa jí. Ọlọ́run bá ń gbọ́. Lákàáyé ìjàsí ọgbọ́. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run ó ṣeun
ó bọ́ sí ẹ̀yìn Mọ́táyọ̀, èmi sì ti dọ́dọ̀ Mọ́táyọ̀ tẹ́lẹ̀. Làjọ wá lọ Ọ̀gbẹ́. Ìgbẹ́ iwájú tá a lọ, wọ́n ń pè bẹ̀ ní Aláàsẹ̀. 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 Mo ti mọ̀. Tẹ́ ẹ bá ti tayọ ojú Ṣàngó tán, ẹ lọ kan símẹ́ǹtì. Ibi tí àwọn òyìnbó pòpósì pé nǹkan gidi ń bọ̀ abẹ́ ni a fi ṣe dáàmù lónìí. Kò tí ì sí oko kankan ní gbogbo ibi tá a wí ìgbà náà. Ara dáàmù tá a máa dẹ̀hùn. Ibi tí àkèré burú dé, ohun à ń tàwọn lálẹ́ ẹjọ́ kan ní àlégbà jábọ́, ní àwọn ajìhànrín àlégbà lọ jábọ́ gbáà. Jábọ́ lulẹ̀. Tó jábọ́ lulú omi báyìí lálẹ́ ni o. Àkèré kì í. Ẹ sì rí èékánná àlégbà bó ṣe rí. Nígbà tí àlégbà wà mọ́ àkèré ní ọwọ́ méjèèjì. Àkèré ti gbá àlégbà mú ní ọrùn pọ̀ mórí báyìí. Àlégbà náà ti gbá àkèré mú lọ́wọ́ ní. Ìgbà tí ara ni àkèré gbé eyín lé àlégbà ní ọrùn. Bó ṣe pa àlégbà nù. Bó ṣe pa àlégbà nù. Ṣùgbọ́n kàyàkàyà tí ó ṣe fún mi, ọ̀sẹ̀ ni ọ̀gá lù. Nígbẹ̀ tá a wà. Mọ́ládùn àti Oyèládùn. Oyèládùn ń bẹ ní Abà Kòkò Ògì ní Àtìbà local government ní ìsìn. Ó lè ṣẹlẹ̀ rí. Tí bá ń gbọ́ inú rẹ̀, ó máa dùn ní pé ibi kọ́fà sì tún rántí gbogbo nǹkan yìí. Lọ́ba sá. Àwa rí. Mo sì mọ̀ pé èmi ni wàhálà ó mú. Wọ́n ṣàǹsán náà bá ṣe rí. Kì í jẹ́ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ lọ fà o. Ní tí mo nífẹ̀ẹ́ ni pé kí wàhálà ó má torí èmi nìkan. Gbọ́ pé ẹjọ́jọ́ máa ṣẹ́ ni. Bó ṣe jẹ́nu. Ọlọ́run ṣeun. Ìrísẹ̀ mọ́júmọ́ ọjọ́ tí à ń wà ní kójú ọ̀fọ́n wẹ́wẹ́wẹ́wẹ́ lọ jáde. Èmi wá tọ̀sẹ̀ rẹ̀. Ojú pọn omi wa báyìí. Àṣé sábà ńlá kan wà ńbẹ̀. Òun ní jẹ́ báwọn. Ihò tí ọ̀nì ń gbé. Bí ihò àfẹ́. Máa tọ ẹsẹ̀ rẹ̀ wọ inú omi. Mo lọ wẹ̀gbẹ́ lọ, ihò jáde, ìrẹsẹ̀ mi. Máa tọ ẹsẹ̀ wọnú omi, mo ti tẹ̀ wọnú omi. Mo ní láti wá lọ sí ọ̀gangan ìdí àpò tí ń bẹ nínú omi. Mo gbó. Mo ní ẹsẹ̀ àkèré wọ̀nyí. Mo mú nǹkan. Bí mo ṣe mú nǹkan, mo torí bọ sàbà. Mo lọ díẹ̀. Àfi fẹ́ ìyàngbẹ́ ilẹ̀ mo rí. Ni mo bá rí àkèré. Àkèré tó ti sá lébà. Ìtọ́ yanilẹ́nu ni wípé táwa bá túká ní lébà. Lóko. Oúnjẹ tá a jẹ kù. Àkèré wà á jẹ. Yóò wá jẹ. Ọlọ́run gbọ́. Ó kú ti kú. Ló jẹ́ ń wọnú omi. Àǹjànú wo ní jẹun wa.